ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ètò Yorùbá Pọ́nbélé lókòdé abala òwe lẹ́ṣin ọ̀rọ̀ òun náà ni a wà. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi wá. Ìlú Agídìgbò lọ̀rọ̀ òwe tí mo gbé dé lónìí. Ẹ̀yin ọlọ́gbọ́n ẹ máa bá mi jó, ẹ̀yin ọ̀mọ̀ràn ẹ máa bá mi mọ̀ ọ́, kí àwọn ènìyàn tí wọ́n ò mọ̀ràn, àwọn èèyàn tí wọ́n ò fi gbogbo ara gbọ́, kí wọ́n farabalẹ̀ láti kọ́ ọgbọ́n lọ́dọ̀ àwọn ọlọ́gbọ́n àti àwọn onímọ̀ràn. Báyìí ni òwe náà ṣe lọ. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi ṣe é ṣe tán. Bẹ́ẹ̀ ni. Òwe tòní ó lọ báyìí. Ọ̀rẹ́ tó torí kò sí tó lọ rèé yánnà fágbẹ̀, kó má gbàgbé pé bó bá mú tọkọ-tàdá jẹ ilẹ̀ ó béèrè. Ẹ wí tẹ̀lé mi. Ọ̀rẹ́ tó torí kò sí. Ọ̀rẹ́ tó torí kò sí. Tó lọ rèé yánnà fágbẹ̀. Tó lọ rèé yánnà fágbẹ̀. Kó má gbàgbé wípé. Kó má gbàgbé wípé. Bó bá mú tọkọ-tàdá jẹ. Bó bá mú tọkọ-tàdá jẹ. Ilẹ̀ ó béèrè. Ilẹ̀ ó béèrè. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí. Ọ̀rẹ́ tó torí kò sí. Ọ̀rẹ́ tó torí kò sí. Tó lọ rèé yán ọ̀nà fágbẹ̀. Tó lọ rèé yánnà fágbẹ̀. Kó má gbàgbé wípé. Kó má gbàgbé wípé. Bó bá mú tọkọ-tàdá jẹ. Bó bá mú tọkọ-tàdá jẹ. Ilẹ̀ ó béèrè. Ilẹ̀ ó béèrè. Àwọn ọ̀rọ̀ inú òwe. Ọ̀rẹ́, gbogbo la mọ̀ nǹkan tí jẹ́ ọ̀rẹ́. Àwọn èèyàn méjì tó jọ ń bára wọn ṣe, tó jọ jẹ́ kòríkòsùn ara wọn nígbà míì, tó jẹ́ olólùfẹ́ ara wọn nígbà míì. Àwọn ọ̀rẹ́ nìyẹn. Now, ọ̀rẹ́ tó torí kò sí. Ọ̀rẹ́ mi, mo nílò ewúro nínú oko rẹ. Ọ̀rẹ́ rẹ sì sọ fún pé kò sí ewúro lásìkò yìí, èyí tó wà ní. Ewúro tí ó ń bẹ nínú oko yìí kò tó nǹkan, èmi náà sì fẹ́ lo ewúro náà ni. Lọ̀rẹ́ bá bínú. Kí ni ìtumọ̀ yán ọ̀nà? Yán ọ̀nà túmọ̀ sí kí èèyàn mú oògùn kó yán sí ojú ọ̀nà tí èèyàn ń gbà kọjá, tí ẹni ẹ bá ti tẹ̀ mọ́lẹ̀ yóò kó ìjàmbá bá, yálà kí ẹsẹ̀ rẹ̀ máa wú ni, yálà kó ṣubú lulẹ̀ kó kú nítorí oògùn tí wọ́n ti fi sí ojú ọ̀nà ibi tó máa ń gbà kọjá yẹn. Ni wọ́n fi sọ pé ọ̀rẹ́ tó torí kò sí tó lọ rèé yán ọ̀nà fún ọ̀rẹ́ rẹ̀, fún àgbẹ̀. Bó bá mú tọkọ-tàdá jẹ, tí àwọn ọkọ́ àtàdá tí àgbẹ̀ fi ń ṣiṣẹ́, kí ni jẹ́ ọkọ́? Òun náà ni ẹ̀rù ohun tí wọ́n ṣe tí ó ṣẹnu kọ ọ̀rọ̀ báyìí, igi tó ṣẹnu kọ ọ̀rọ̀ báyìí, tí wọ́n á kí irin pẹlẹbẹ bọ̀, tí wọ́n fi máa ń kó ebè lórí oko. Àdá, òun náà ní irin lòun náà, ṣùgbọ́n ó rí pẹlẹbẹ, wọ́n pọ́n lẹ́nu, wọ́n máa fi sọ oko, wọ́n fi ṣán oko ni. Wọ́n fi ọkọ́ kọbè ni, àá fọ ọkọ́ kọbè, àá sì fi àdá ṣe kí ni o, ṣán oko àbí gé oko ní ibòmíì. So ọ̀rẹ́ tó torí kò sí tó lọ rèé yán ọ̀nà fágbẹ̀, kó má gbàgbé wípé bóun bá mú tọkọ-tàdá jẹ ilẹ̀ ó béèrè, torí wípé kò sí nǹkan tí èèyàn ṣe tí kò ní ẹ̀san. Tí ó bá mú ẹ̀san rẹ̀ jẹ nílé ayé, nígbà tó bá wọnú káàlẹ̀ lọ, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ nǹkan tó ṣe fún ọ̀rẹ́ rẹ̀, kò lè mú yàn jẹ. Àṣàmú adérè ó ọmọ Àjẹjà bí Onígèrè, ọmọ Oníkòyí ni mí, iwájú Oníkòyí iná, ẹ̀yìn Ìkòyí ogun. Ogun àjàdẹ̀yìnbọ̀ ló mú Olúkòyí wù mí, ogun ojoojúmọ́ ló múlé wọ́n ṣú mi lọ. Ilé Àjẹjà òjé nílé bàbá mi nìbàdàn. Ó dàbọ̀.